ó bẹ́ wọlé alákìsà wọ́n sọlé alákìsà ló nígbà àgbọn bùkì pẹ́ ọ̀rẹ́lẹ̀ èmi kí n padà lẹ́yìn rẹ̀ wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá rẹ̀ o ọmọ Kẹ́hìndé Àkànmú ọmọ Táyé lòlú Àlàmú ẹ̀ bá dá mi lóhùn ẹ̀yìn kó ké sí lóní lọ́jọ́ bí ẹ̀yìn wọn lọ́dún kò wá ní dẹ́kọ́ lọ́dún máa mọ̀dún rẹ̀ lọ́dún ọdún gúnugún dé ọmọ tẹ̀ lọ́dún tàkàlà máa gbọ́ wọlé dé ọmọ tẹ̀ lọ́dún mo kí yín kú ọdún ẹ mọ̀ máa kú àṣeyẹ ẹ̀mí yóò sọ pọ̀lọpọ̀ ọdún nínú ayé nínú owó nínú ọlá nínú àlàáfíà àìtètè wá ní kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ìgbà ọdún láyé ọdún kan nífẹ̀ẹ́ yín ṣàkírọ̀ lọ́rọ́ mi débi o ìwàlẹ̀ wàhálà tàtà ló ní wá bá mi ká wọ́n ń fẹ́ mi ó ní àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ọdún ẹlẹ́mú báwọn ti lọ́gbọ́ bàdá mi wáyé ẹ̀yin ò ní mo òṣì onímọ̀ yín lọ́lọ́ lọ́rùn ọba ẹ ti wá ṣọ́ọ̀dún èyí náà o ẹ wá ṣe ohun gbogbo nínú ohun gbogbo bí òwò bí ire bí ọ̀la lọ́lọ́ lọ́rùn ọba àṣọdún mọ́dún làwọn àṣọdún mọ́dún àṣojú mọ́ oṣù níta wá sọ́sù mọ́ oṣù kíní kò ní ṣe yín lọ́lọ́ lọ́rùn ọba ni wọ́n fi ń pé àgbòhun ní ìtọ́rẹ́ adé àgbàhùn ní lóṣù ọgbọ́n àgbọ́lá kan ló pa ẹ̀lábà òun kò lẹ́ẹ̀ní rí bàánú jẹ́ adídùnú ẹ̀yìn onídìí bàjẹ́ pẹpẹ lòún ṣe nílé àrò àtẹpẹlẹsẹ ní tẹ̀. ìkònà wá ní kò yín ẹni kò kònà níre làwọn àtàrẹ ire báyìí lójú òun orí mọ́lẹ́ẹ̀nire lẹ̀ ó máa ń gani lọ́lọ́ lọ́rùn ọba jẹ́ wọ́n mọ̀ fi ẹ̀rẹ̀ pàlọ́ àwọn bàbá tẹ̀ yìí ìkírun àgùnbẹ́ ọmọ onílẹ̀ obì ọmọ onílẹ̀ akọ̀ ládìyó ọmọ onígbò àtàrẹ àgùnbẹ́rù èlèrè ìwọ̀fà ní bàbá yín ò gbọ́dọ̀ tí ó tó kòrò ìpínlẹ̀ àgùnbẹ́ ní gbàgbà lérí ẹ̀yin lọ́mọ ṣíkìná amúhùngbèpo owó sẹ́rẹ̀rẹ̀ nípìnlẹ̀ nísàlẹ̀ ọ̀sẹ̀ wọ́n nágùnbẹ́ olódò mo nírọ́ ní bàbá wọn pa ta ló lò sẹ́rẹ̀rẹ̀ ta ló la fàárò ta ló lò ní sìnkú nílé bàbá tó bí yín lọ́mọ omi tẹ́já bá pọn la fún mi tẹ́nigbọ́lá nìyí ọmọ olóbí ìfòwúso. ìyá Alákànmú ọyá mọ́ gbọ́ o Àlàmú o ẹ bá dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi mo bí nítorí ẹ̀yin mo fi wòde òní ẹ bá dákun mọ́ gbọ́ bí mo ti ń po kí ilé bàbá tẹ̀yìn ọmọ Akin ló lẹ́rú o ọmọ òfodòfodò bàbá yín fodòfodò òfò yàrá òfò kọ̀ǹga ọmọ Akin ló nílé ọmọ Akin ló lógun òjé jẹ́jẹ́ ní bàbá àgbàlagbà ibi akírun sì là ń pè ní kírun nílé bàbá tẹ̀yìn ibi kíbáhùn sì là ń pè ní kírun nílé
Àlàní ọmọ olóbí ìfòwúso ẹ̀ka ìrè láyé ẹ ti wá sọdún èyí náà ṣe tẹ̀mí ìsìtòwò tọ́ ọmọ ntàlá ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. ẹ bá dúpẹ́ lọ́wọ́ Elédùwà tó dá yín sínú ayé ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùwà tó jẹ́ kọ́jí ẹni ó sojú ẹ̀mí ẹ̀yìn ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá wọ́n ti kú wọ́n ti lọ wọ́n ti filẹ̀ ìsàsọ̀bùra orí àgbẹ̀ níjà fún àgbẹ̀ orí àlùkò níjà fàlùkù ìṣẹ̀dá ẹ̀yìn ò wà ní padà ń kó wà ní padà lẹ́yìn ní títí láìla wọn máa ń pẹ́ta ní kọrin èwì sí ilé tí látẹ̀ẹ̀kọ́ nàdúkẹ́ akéwì lèmi ń gẹ́ o Ìbàdàn ni mi ò máa gbòòrò sí wọn máa jẹ gbìyànjú wọn máa fi ìkarahun fọ́rí ìmú Ìbàdàn máa jẹ ọmọdé tó fi wákàrà wájú lẹ́rú àgbèsè tó agbédélé ní ọjọ́ mìíràn ọjọ́